Nigerians opposing negotiation with terrorist bandits talking nonsense, says Gumi. Shogbadada. Nigerians opposing negotiation with terrorist bandits talking nonsense, says Gumi. A self-appointed terrorist mediator, Ahmad Gumi, has attacked Nigeria opposing his calls on the federal government to negotiate with terrorists and bandits. Ibi tí wà tí mi padà bára wa nìyẹn. The same Sheikh Gumi tí gbogbo Nigerians home and abroad and the whole wide world tí wọ́n rí irú ìṣẹ̀dá tó jẹ́ àti ipa tó ń take nínú bí wọ́n ṣe hàn na live Nigerian citizen. Tí wọ́n kàn pa kúkúrú tó ń pa gúgù tó ń pa everybody. Tí Gumi ní Nigeria government ò gbọ́dọ̀ touch wọn. Any Nigerian citizen tí wọ́n bá pa innocently gbọ́dọ̀ fún wọn ní justice o. As a matter of fact, bí àwọn terrorist military abroad àwọn ní northern part of Nigeria tí wọ́n bá ti ń pa Nigerian citizen, kí government kó máa ṣe kíni, kí wọ́n máa pet wọn, kó fún wọn lówó, kó kún wọn lọ school, kó fún wọn ní luxurious life. Kí Nigerian citizen o ká fi ara balẹ̀, any one of the terrorists tó bá ti dé ká jẹ́ kó pa wá. Ṣebí gbogbo Nigerians both home and abroad and the whole wide world ni wọ́n sọ fún Nigeria government wípé arrest bọ̀bọ́ ìtẹ́ bá arrest bọ̀bọ́ nǹkankan máa ṣẹlẹ̀ láti bẹ̀. Ó máa ká wọn lára nǹkankan máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n wàá rí wípé àṣírí tó ní agbára ó wà láàárín Sheikh Gumi àti Nigeria government. Tí ó bá wá rí bẹ́ẹ̀, kí ló dé tí Nigeria government tó ń bẹ̀rù? Ẹ tún máa rí Sheikh Gumi ní àárín àwọn occasion ńláńlá tẹ́tí máa rí top politicians tó ń hold in Nigeria. Tó ń govern Nigeria àárín wọn lẹ́tí máa rí Sheikh Gumi with a maximum respect. Àbẹ́ẹ̀ tí rí àwọn army general wa tí wọ́n máa lọ kí tá bẹ́rí fún. Tó ń gbé báyìí láàárín in the midst of àwọn gbogbo àwọn top politicians in Nigeria. This is where we find ourselves. Àṣírí wo ló wá wà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nípa attack Abuja? Lótìtọ́ ni Nigeria government ti fi fídíò síta wípé anybody ò gbọ́dọ̀ gbé fídíò yẹn wípé wọ́n kó terrorist wọ Abuja. Wọ́n kó terrorist wọ Abuja o. Wọ́n fi aircraft Nigeria airplane wọ́n fi kó wọn wọbẹ̀ according to the information. Èyí ló wá wọ́n fi kó àwọn Boko Haram terrorists wọ́n fi kó wọn sí Abuja. Èyí ló mú àwọn US America tí wọ́n withdraw gbogbo àwọn citizen wọn pé ẹ kúrò l'Abuja, it is no more safe fún yín láti leave, ẹ máa padà sílé. Wá gbọ́ àṣírí tó ṣẹlẹ̀. So the US government has authorized non-emergency ambassador staffs and families to leave Abuja with immediate effect after what they call deteriorating security issues in Nigeria. Please, I want you to hang on and pay attention and listen to this video. The same US government who also sent their troops to Nigeria to provide training and intelligence to the Nigerian military in order to help the Nigerian military to win this guerra against insecurity. But now they are telling their own people to leave Abuja because of the same insecurity. So basically Abuja is not safe. When I saw the news, I asked myself, what is about to go down in Abuja? Then when I saw the news of the young man who posted that there is a possible terror attack going on in Abuja, it was making sense to me. But then after a couple of minutes, the Nigerian police force, they posted a video, they made a post and they said there is no insecurity or any terror happening in Abuja. In fact, they arrested a young man who made the initial post or the initial claim. They arrested a 24-year-old man. The Nigerian police even made a video, said there is nothing happening in Abuja. But I was still not satisfied with the fact that the US, who is supposed to be providing training, helping us to win this war against insecurity, is telling their people to leave Abuja with immediate effect. Then when I saw the English Alhaji's video, where he said the Nigerian military aircraft C-130 brought in 1,000 Boko Haram members inside Abuja, then it was making sense to me. For those of you that don't believe the English Alhaji's video, this is not about believing or not. This is about you start thinking critically. We had the US troops in Nigeria the time these same Boko boys attacked 3 different military bases and the unalive commanding officer. 3 different military bases in one night was attacked by a Boko Haram member. We have also seen images and videos of the Nigerian army saying that they called onto the Nigerian Air Force and requested for air support. Nobody came. We had the US troops in Nigeria before that attack. We had the US troops in Nigeria during that attack and after that attack. There's also an attack that happened in Plateau State
on Palm Sunday that took the lives of innocent Nigerians, including a pregnant woman. We had the same US troops in Nigeria. The same attack that happened in Borno State yesterday that took the life of a brigadier general. We have US troops in Nigeria, and I've asked questions. What is the US troops doing in Nigeria? What is the purpose of having them in Nigeria? They say they're coming to provide training and intelligence, and we're still being attacked left, right, and center. What is going on? Àṣírí ti ń tú báyìí. So, ó ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní go down l'Abuja nísìn. Mo sọ náà from àwọn information tí wọ́n fún mi káàkiri. Wọ́n ti jẹ́ kó yé mi wípé tá bá máa fi gbẹ́nu lé middle of 2026 bí June, ṣé mo pa ti wà ní April, múra lọ sí May báyìí sìn. Títí wọ next year February tí wọ́n fẹ́ ṣe presidential election. Wọ́n ló máa fa kíkí, wọ́n ní kí gbogbo wa ká wà tàlát. Ká dẹ̀ wà, ṣé kíni? Ká ṣe kíni? Ká get ready fún anything ló lè ṣẹlẹ̀ at any time. Ṣùgbọ́n Bàbá Tinubu, President Bola Ahmed Tinubu, ṣé ẹ wà wíẹ̀ nípa àwọn Boko Haram tí wọ́n ní wọ́n transported lọ sí Abuja yìí sìn? This is a bit dangerous, yo. Àbí kí lẹ ní mo sọ? Bàbá Tinubu ṣé ẹ wà weird? Wọ́n transport òbítíbitì Boko Haram lọ sí Abuja, a whole capital of Nigeria. Omi ti mú báyìí. Now, let us listen to this, our brother's analysis. According to him, he said, what is going on with the US government? Are they no more helping Nigeria against the insecurity? We don't know. But the only thing that I can realize is that since that US air strike that landed in Sokoto in Christmas Day last year, ever since then, I realized US government have been a bit cold towards Nigeria situation. You can bear me witness. So the only thing we are now hearing on social media from US, really more and different one of them is about they are going to sanction the insecurity financier. They are going to do this, they are going to do that. Yes, according to this, our brother, US government sent about 200 troops to Nigeria with many equipment, modern equipment, in order to do what? To train more Nigerian soldiers with the new equipment and some other things. But even at that, the kidnapping and terrorism skyrocket in Nigeria more than before. So what is actually going on? Kí ni àwọn US government tí mọ̀ tí ẹ̀rù ń bà wọ́n láti sọ fún àwa Nigerians? And for US government issuing that warning for the past 2 to 3 weeks now, I've been seeing that thing on social media. Yes, they have been sending warning to US citizens living in Nigeria, most especially in Abuja, that Abuja is no more safe for their citizens, that they should come back home. They closed down Nigeria and the US embassy in Abuja. I don't know, maybe you have heard about that. So what is going on? My own little analysis is this. Dear brother, with this your little analysis, I appreciate you, Baba. But from my own little analysis, my Nigerians, open your eyes and open your sense at the same time. So you can be able to see what is going on in Nigeria. Apart from we coming out to tell you what is happening, you will be able to relate with the situation by yourself. Which is, it is true, US government can send their troops to Nigeria with many modern equipment and also to train our gallant soldiers. But what happens if Nigeria government refuse them to do what they are supposed to do? Remember, Nigeria government, any Western person or Western leader or whatsoever that come to Nigeria to come and support us against this insecurity. You see what Nigeria government are doing to them. If you have forgotten so quickly, let me bring back this, our brother, Alex, this missionary Alex, that have been helping them for so long in Benue. Spending his own money, he even let the whole world know that being in Benue supporting them against the insecurity, that the Western leaders are aware that he was there. They were in support of him. But when the Fulani realized that this missionary Alex has been exposing them thoroughly and they don't want him to be saying all what he has been saying to the whole world, they started doing what? Frustrating this man. They frustrated him and his effort to the extent that the governor, the Benue governor, Benue state governor, executive governor,
send a warning to him, and at the end of it all, Nigeria government now sent a warning to him and deported him that he is about to divide Nigeria. Is it Alex missionary that want to divide Nigeria, or Nigeria has been divided? Nigeria has been divided for a very long time. The only thing we are waiting for is for you to make it official, because tribalism and every other thing in Nigeria has divided us. There is nothing like one Nigeria. It's a fraud. It's a scam. What if US government are ready to help us thoroughly, but Nigeria government refused to give them that chance? As you can see, the Fulani Caliphate, anything they wanted in Nigeria is what happened. If they don't want something, no matter who the president of Nigeria is, it is none of their business. So we shouldn't blame US government for this now. We shouldn't blame US government. Tí wọ́n bá fẹ́ ràn wá lọ́wọ́ tí Nigeria government ò fún wọn láyè ńkọ́. Ẹ wo gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó ti fẹ́ wá tán wá fẹ́ wá ràn wá lọ́wọ́ Nigeria government á máa sọ fún ẹ pé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé kí wọ́n para wọn lé lórí ni? Àbí kí lẹ ní mo sọ o? Èmi ò rí nírí wípé bóyá US government ni wọ́n ní nǹkan gidi tó fẹ́ ṣe, àbí tí wọ́n fẹ́ offer Nigeria. It is the Nigeria government that we should be asking them what is going on. Upon the troops tó wá fún wọn ní training, upon the modern equipment, what is going on? Traces anything. Àbí kí lẹ ní mo sọ? Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Tí mo bá sọ fún ẹ pé ọmọ ìran mi, tí Nigeria government, tí Nigeria tí wọ́n bá kọ̀ láti jẹ́ kí ògo àwa Yorùbá kó di yàn fáyé rí, tí onílẹ̀ wá ń ṣe fúnra lára ẹ̀, ṣé kò wá tó nǹkan tá à ń yọ̀ sí? Èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí Yorùbá days tó di wá. Èmi la ò ní yọ̀ sí. Wá wo fídíò ìwárí wípé Yorùbá gbáyé lọ, gẹ́gẹ́ dí gẹ́gẹ́, Yorùbá ti gbáyé kan. Welcome to the Temple Talk. So, today's Temple Talk will be Ọdún, Àríyá, Àjọ̀dún. Oselugbe Atlanta ni wọ́n ṣe ọdún Ifá, annual ọdún Ifá. Wọ́n dẹ̀ pè wá, àwa lọ fojú lóúnjẹ. So I thought not to be selfish, I should bring some clips to you guys. Nínú àwọn videos yìí, àwa méjì péré ni ọmọ Yorùbá tó wà nínú gbogbo gathering yìí. Everybody tó wà níbí báyìí, there are people that have invested their time to study Yoruba culture and tradition. Ọdún Ifá tí wọ́n ń ṣe yìí, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ nǹkan tó ń pè ní bẹ̀m̀bẹ̀. Bẹ̀m̀bẹ̀ ni àsìkò tí wọ́n máa ń jó, tó máa ń kọrin fún òrìṣà kọ̀ọ̀kan. Wọ́n á bẹ̀rẹ̀ pẹ̀lú ìbà, wọ́n á dẹ̀ máa kọrin fún òrìṣà kọ̀ọ̀kan. Àwọn tó bá jẹ́ olóró yẹn, wọ́n máa bọ́ síwájú láti jó. Àwọn míì tójú bá ń tí òde ní sún síwájú. But yeah, enjoy all the clips and I will just leave you guys to it. Then I will caption gbogbo òrìṣà tó bá ń kọrin fún. I think this one is ìbà. Then I will caption òrìṣà tó bá ń kọrin fún. Enjoy. Yorùbá gbáyé lọ, gẹ́gẹ́ tí gẹ́gẹ́, Yorùbá gbáyé kan, àti fẹ́ gbáyé kan. Ṣé bẹ́ẹ̀ rí the other video tí mo ṣe ní some days ago? Ní university wọn lọ́hùn ní India, tí wọ́n adopt èdè Yorùbá as one of international language ní the whole of Africa. Ẹ̀dẹ̀ láti ìgbáyé kan. Tó jẹ́ sí wípé ibi tí Ọlọ́run tí ò nílẹ̀ tó ń promote ìran Yorùbá dé. Yorùbá, èdè Yorùbá máa dàbí èdè òyìnbó àbí èdè French tó jẹ́ pé international language in all over the world. Kò sí country tó bá dé tó bá gbọ́ French, wá gbọ́ English, wá rí èèyàn kan ṣá ni. Yorùbá náà ti fẹ́ become that tó já sí wípé tó bá gbọ́ English, wá gbọ́ French àbí kán gbọ́ Yorùbá. Ẹ̀dẹ̀ lọ́lọ́run kò dá wa yàtọ̀. Wọ́n ní má bá wọn sọ́mọ́, Ọlọ́run fẹ́ ra wa jura wa lọ. Ó ṣàwálẹ́ṣà ọ̀tọ̀ àwa ìran ọmọ Yorùbá. Ẹ wá wò, ìjẹ́ mo wípé gbogbo nǹkan tó rí nínú fídíò yẹn, sister mi tó ń ṣe analysis níbẹ̀, ó ní òun pẹ̀lú wọn Yorùbá kan, òun náà jẹ́ Yorùbá pọ́nbélé tán jẹ́ méjì níbi bẹ̀. Gbogbo àwọn tó wá rí bẹ̀ yẹn wọ́n kì í ṣọmọ Yorùbá o. At the same time ọmọ Yorùbá ni wọ́n, tí wọ́n ti kó wọn lẹ́rú lọ tipẹ́tipẹ́. Ṣé rí wípé ìran Yorùbá ó kúrò ní kèrèmí? Ọlọ́run ní já mọ́ iye ara wa. Àwọn nǹkan tí Ọlọ́run tó dá mọ́ wa lára, tí gbogbo àgbáyé ṣàfẹ́ belongs to this ẹ̀yà Yorùbá, wọ́n fẹ́ wà part of us, tí wọ́n adopt
àṣà, èdè, ohùn, ọ̀rọ̀, ìṣe, everything about Yorùbá. Ẹ wo nǹkan tí àwọn other tribe nínú Nàìjíríà tí wọ́n fi wá ṣe. Tẹ́ bá wo àwọn ọmọ Yíbò níbi tí wọ́n like everything about Yorùbá dé. Wọ́n fẹ́ adopt everything about Yorùbá àtorúkọ yẹn gan. Kọ́ máa ka má claim ẹ̀ mọ́. Kó já wọn ni wọ́n á máa jẹ́. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, báwo ni Yíbò ṣe máa sọ wípé àwọn náà kọ́kọ́ tẹ Ilé Ifẹ̀ dó? Ìwọ náà wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú fídíò yẹn. Sister wa ọmọ bàbá Ẹlẹ́bùúbọn Oyin nílùú Amẹ́ríkà. Mo ti máa ń wo fídíò yín láti bí ọjọ́ mẹ́ta. You are doing a very wonderful job, sister mi. Tí n bá lè ní telephone number yín, inú mi á dùn o. Mo fẹ́ pè yín o torí mo máa ń like bẹ́ ṣe máa ń pe àwọn èdè ìjìnlẹ̀ Yorùbá, bẹ́ ṣe máa ń ka oríṣiríṣi àwọn nǹkan. Ó máa ń move mi. Mi mọ̀ bóyá lè kọ́ mi ni o. Mo fẹ́ learn. Ẹ ṣáàjì mi ò mind. Mo fẹ́ mọ̀ nípa ìran mi tí mo ti ṣẹ̀ wá. Ṣé bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí sister yẹn sọ ńbẹ̀ yẹn? Gbogbo wọn yẹn wọ́n ń ṣe Yorùbá. Ẹ wá wo Ògúnyè, ẹ wo gbogbo orin Yorùbá tí wọ́n ń kọ. Gbogbo nǹkan àṣà Yorùbá, everything, gbogbo ẹ̀ ni wọ́n yàn láàyò. Bá ṣe lu ìlú, gbogbo ìlú Yorùbá, ijó wa, everything, gbogbo ẹ̀ náà fẹ́ máa kọ́. Yorùbá temple, Ifá temple. Àwọn ẹ̀yà wọ̀nyí, àwọn ni wọ́n wá promote Yorùbá. Non promote ọmọ kóòtù ajíire. Àwa ta ní nǹkan wa tó yẹ ká promote ẹ̀. Most especially tá wà labroad. Iṣẹ́ ò jẹ́. Bùkátà pọ̀ lọ́rùn wa. Kó tó ronú daddy, mommy, brother, sister, uncle, auntie, friend, family tó máa fún nawọ́ eléyìí. Bó ti kúrò nínú iṣẹ́ kan ló ń bọ́ sí iṣẹ́ mi. Àyè wá dà tá fi máa ráyè promote ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ ò ní lè fi wá lọ́rùn sílẹ̀. Ó ń promote nǹkan ẹ̀ fúnra lára ẹ̀. Ọlọ́run bẹ pẹ̀lú wa. Tí bá wá lọ́lọ́run fẹ́ra wa jura wa lọ. Wàá máa rò pé mi ò mọ̀ nǹkan tí mò ń sọ. Ọlọ́run ṣa ìran ọmọ kóòtù ọmọ ọ̀ràn ọmọ Yorùbá. Ó ṣàwá ní ẹ̀ṣà ọ̀tọ̀. Ẹ jẹ́ a gbé nǹkan wa lárugẹ. Ẹ̀yin náà máa wò, ṣé ti rí wípé Yorùbá ti ń gbáyé kan? Bí ẹ̀sìn Mùsùlùmí bó ṣe gbáyé kan, tí Kristẹni gbáyé kan, ẹ̀sìn Yorùbá náà máa ti ń gbáyé kan. Mi mọ̀ bóyá kíní yẹn yí ẹ. I am proud to be from Yoruba race. I am proud to be a kóòtù àjíire bí. Ìwọ ńkọ́? Mo ní ìwọ ńkọ́? Wọ́n ló mọ̀. Ibẹ̀ ni kọ́kọ́ náà la tún máa dé. Ọ̀rọ̀ yìí ti bẹ́yìn yọ. Ṣé rí àfáà Súná? Kò jáwọ́ lórí rògbòdìyàn tó wà ńlẹ̀ yìí pẹ̀lú Saheed Òṣùpá o. Ó náà jọ máa mú nǹkan ńlẹ̀ ni. Kódà ó ti fi mẹ́sẹ̀jì tuntun ránṣẹ́ sí Saheed Òṣùpá àti àmì Ọlọ́run pé tí ẹ̀ bá òun fún wọn ní ọjọ́ 7 tí wọ́n bá ti lè gbẹ̀mí òun. A jẹ́ pé ìyá wọn, bàbá wọn 25 wá gbọ́. Everybody ń pè mí. Òṣùpá ló lọ ta sí. Àmì Ọlọ́run ló lọ ta sí. Ẹ jọ̀ọ́, mo wá bi àwọn èèyàn léèrè pé kí ni mí ní ha tẹ́ ń wí yẹn. Ṣé mo ta sí wọn ni? Àti wípé ẹkún tí mò ń sun kìí ṣe ẹkún ẹ̀rù bíbá o. Ẹkún ìfẹ́ ni mò ń sun bó ṣe ká mi lára sí. Àti wípé kò tún wá sí òtítọ́ mọ́ láyé yìí. Òtítọ́ ti kú. Irọ́ ló wá di ọjà táwọn èèyàn ń ná sìn. Ilẹ̀kùn tí mò ń sun mo wá ń fi àsìkò yìí sọ ní ìsìn. Tó bá jẹ́ pé lótìítọ́ ni Òṣùpá lágbára ló lóògùn. Tóògùn rẹ̀ àti agbára rẹ̀ tó ju Ọlọ́run ọba aláàlọ́. Tó bá jẹ́ pé lótìítọ́ ni àmì Ọlọ́run lọ́lọ́run pè lọ́rán ṣẹ́ tí ó dẹ̀ fi ṣàbúrú rí. Támi Ọlọ́run ò fi ṣàbúrú rí. Mo challenge Òṣùpá àti agbára tóògùn rẹ̀. Mo challenge àmì Ọlọ́run kí wọ́n fi nǹkan ṣe mí gangan. Èmi tí mo dúró nínú èmi ni o. Ẹ fi nǹkan ṣe mí gangan. Ẹbí mi kọ́ Saheed ni mò ń sọ èmi gangan. Ẹ fi nǹkan ṣe mí kó tó tó ọjọ́ 7. Àti ẹ̀yin alágbọ̀rọ̀dún wọn ni o. Mo challenge yín. Tó bá jẹ́ pé lótìítọ́ ẹni oṣù ẹni àjẹ́ ẹni babaláwo tó ń ṣiṣẹ́ fún yín. Ẹ fi nǹkan ṣe mí kó tó tó 7 days. Yes. Àmọ́ bí tí yàrá ìfẹ́ bá já báyìí o gbogbo ọmọ Yorùbá. Àfáà Súná ti fárígá báyìí. Ọ̀pọ̀lọpọ̀ fídíò ẹ̀ ló circulate online. Ó ti ṣe fídíò ti apologize fún Chief Sunday Igboho. Oríyọmí Hamzat àti Tani àti Bàbá Kọ́lá Olóòtú pé kán má bínú. Okay. Ṣùgbọ́n kò apologize fún kí Saheed Òṣùpá àti àmì Ọlọ́run. Rádà nǹkan tó gbọ́ nínú fídíò ni wípé àfáà Súná lóun fún Saheed Òṣùpá àti àmì Ọlọ́run ní ọjọ́ 7. Kán fi ṣe kí ni? Kán pa òun. Ó ní tó bá jẹ́ pé lóòótọ́ ni àmì Ọlọ́run ní tírà tó gbóná jẹjẹ. Tó bá jẹ́ pé lóòótọ́ ni kí Saheed Òṣùpá lóòótọ́ ni wọ́n ń ṣoògùn tó ògùn ń jẹ́ lọ́wọ́ wọn.
òun fún wọn lọ́jọ́ méje ó wá tẹ̀síwájú pé kó má àtàkì ìyàwó òun ọmọ òun fámílì òun nìkan ni o ẹ jọ̀ọ́ tí àfáà àmì Ọlọ́run tí ò bá tiẹ̀ kó má wá sàsíra kí Saheed Òṣùpá kó má ṣaàgùn kó má ṣoògùn kí nǹkan tí àfáà súnà wá sọ wípé lọ́jọ́ méje kan kú kan pa wọ́n kó wá ṣẹlẹ̀ ṣé ẹ̀ ti rí pógun ti dé báyìí bàmí kí Saheed Òṣùpá àti àmì Ọlọ́run olórúkọ màlàbùkù máa ń wá kiri inú ayé àwọn nǹkan kan wà nínú ayé tí mo fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ àwọn igi kéékèèké kan wà téèyàn bá ń kọjá lọ lójú ọ̀nà téèyàn máa fojú ré náà látọ̀kọ́ pé ilé igi kékeré ni kò lè gbé bí bá tiẹ̀ fẹsẹ̀ kọ kò lè gbé mi ṣubú tó sì máa gbéyàn ṣubú yakata báyìí àti ìdìde tá a dogun àwọn odò kéékèèké kan wà téèyàn máa fojú tẹ́ńbẹ́lú láyé wípé odò yìí kí tó bá tẹ̀ lódò máa gbé ni lọ ṣé bí irú odò yìí náà ni ṣùgbọ́n tó bá tẹsẹ̀ kan wọnú ẹ̀ tí ò bá tètè wá àtúnṣe àbí nǹkan kan á mú ni á sì gbé ni lọ dì bá mi Saheed Olúfimọ àti gbọ́ oríṣiríṣi orin tẹ́ ǹkan tẹ́ fi ń reply láti jẹ́ kẹ́ mọ̀ wípé iṣẹ́ wo ni blogger yẹn ṣe fún yín tó ń demand tó ń béèrè owó lọ́wọ́ yín bàbá lóòótọ́ ni gbogbo wa ti kó fún àfáàsù náà ṣùgbọ́n nínú voice note tó gbé jáde tá gbọ́ ìkan lára àwọn blogger yìí òun ni àfáàsù náà ìjẹ́ ó lè máa ń ràn oníṣẹ́ adẹ̀gbọ́n nínú àwọn voice note nípa Barishoki torí mo wà lára àwọn tó gbé voice note Barishoki bí tó ti kó fún yín wípé wáì tó ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn tí gbogbo wa kó fún Barishoki ẹjẹ́ àsòótọ́ ọ̀rọ̀ bàbá sòótọ́ àákú bá a sọ ọ̀run là ń lọ bàbá tẹ bá fún ní nǹkan kò pọ̀ jù ìdí ni wípé blogger yàtọ̀ sí blogger online area of specialization ọ̀pọ̀lọpọ̀ blogger ó yàtọ̀ síra wọn àwọn kan wà tó jẹ́ wípé àdàbí lọ́yà fún àwọn èèyàn àdàbí lọ́yà ni gbogbo yín náà lẹ́dẹ̀ ní lọ́yà bàbá Olúfimọ gbogbo yín lẹ ní lọ́yà àdẹ̀mọ́ bẹ́ ṣe máa kẹ́ àwọn lọ́yà yín tẹ́ ṣe máa gbé wọn gẹ̀gẹ̀gẹ̀ kò sí yàmọ́ǹtì tán béèrè tẹ́ẹ̀kì fún wọn ṣùgbọ́n ẹ máa ń rí ọ̀pọ̀lọpọ̀ ẹ máa fojú tẹ́ńbẹ́lẹ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ blogger iṣẹ́ tí blogger ń ṣe nínú kéèsì ó yàtọ̀ gédégbé sí ti lọ́yà in fact as a matter of fact láyé ta wá sìn blogger gan ló ti máa ṣiṣẹ́ iṣẹ́ tẹ́ máa lọ ń gbé fún lọ́yà ìyẹn àfi tí ọ̀rọ̀ yẹn kéèsì yẹn ò bá dọ̀la àbí tí ò dọ́dọ̀ blogger tó mọ tó ní good presentation blogger àti kọ́kọ́ ṣiṣẹ́ yẹn 50% kí lọ́yà tó wá parí eléyìí tó kù ṣùgbọ́n gbogbo owó iṣẹ́ àti everything lọ́yà lẹ máa lọ́nkọ fún àsìkò títọ́ ta máa ní láti máa recognize wa àwọn gbogbo irú àwa yìí ta bá dúró ta bá stand fún anybody yìí tó bá attack life wa là ń fi sílẹ̀ ìjẹ́ mo yé people tí wọ́n hate wa kò sí bá ṣe máa bọ́ síta ta máa la fẹ́ defend lágbẹ́já defend tàmẹ̀dù tó ò ní step on people's toes tó ò ní ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ máa mú ẹ lọ́ta àìmọye tó re wá máa wà lọ́wọ́ wọn ṣùgbọ́n nítorí pé bíyà á defend ìgbà náà I stand by you guys wọ́n á sọ wá di ọ̀tá oore yẹn wọn ò ní ṣe tí ẹ̀yin náà tá à ń dúró tì tá à ń stand fún ní every time tẹ́ ẹ bá fi ẹ̀mí ìmoore hàn á tún wú wa lórí jù tàtẹ̀yìn wa lọ òun ni nǹkan tí àfàsùn náà sọ tó mẹ́sẹ̀gì tèmi ń rí tó ń try láti pass nìyẹn tí ó bá wá di à ń rí pé bàbá Olúfimọ àìmọye lẹ́rán lọ sí umra lọ sí Mẹ́kà ṣe bá rí yín gbà tẹ́ lọ ra jẹnẹrétọ̀ gbàngbà fún Àgbàlá Gabriel a dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ ṣoore fún èmi rí yín ṣoore ni yín mo mọ̀ yín dáadáa tẹ́ bá wá rí wípé bíyá wọ́n torí àjùmọ̀bí ọ̀kan tàánú ẹni orí bá rán sí ni bẹ́ẹ̀ ní ṣe ni lóore tí Ọlọ́run ò bá kọ wípé káàṣì o láti àpò yín ẹ ní àwọn èèyàn bó tó mọ̀nà bro tí ẹ bá kọ̀nẹ́ẹ̀tì máa yẹn náà mọ́ àwọn èèyàn tá ń rí oore látara wọn oore tó bá rí látara wọn wọ́n á máa sọ títí láéláé pé láti pàṣẹ yín làwọn náà fi gba oore yìí mú kò tí ì pọ̀ jù because by standing with you gbogbo ọdún tẹ́tí rán wọn síta wọ́n ti ṣe a lot of people ẹ̀yin náà ẹ̀fẹ̀mí ìmoore hàn wọ́n ṣe rí gbogbo àwọn orin tẹ́ ẹ bọ́ síta tẹ́ ẹ fún wọn tẹ́ ẹ ń reply pé wọ́n ṣe kọ́kọ́ fún yín tó bá jẹ́ lórí pé kán stand kán defend kò easy bàbá kò easy torí èmi náà mo wà into that shoe ẹ̀fẹ̀mí ìmoore hàn wọ́n ẹ má sọ wípé wọ́n bìlì yín ní ìgbà tí kinní yẹn jáde gbogbo wa la kó fún wọn a tún wá farabalẹ̀ gbọ́ dáadáa bàbá ẹ fà wọ́n mọ́ra kò sí iye orin tẹ́ ẹ bá kọ síta tó change anything Ọlọ́run ti gbé yín sí àwọn àyè kan ipò kan nínú ilẹ̀ Yorùbá kò ní kánjú gbé yín wálẹ̀ àwọn nǹkan kan wà téèyàn ti jùlọ láyé èló ló fẹ́ kúrò nínú àkáǹtì yín sí ọwọ́ àfàsùn náà tó fẹ́ mú yín lómi ẹ lè rò wípé oore yín kò ní oore kankan tó fẹ́ ṣe fún yín mọ́
mọjọ́ ọ̀la o mọ̀ kan tó lè ṣẹlẹ̀ lọ́la. Orúkọ tèmi ò yípadà, Ìyèdára Kòwé ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi share ètò yìí, má sì gbàgbé láti bá mi drop comment ẹ, má sì gbàgbé láti bá mi like. Bye for now. Ire o, kàbètè.